إذا لم يقروا لله بتوحيد العبادة والألوهية تباتي بابوني نقول الله بدو سينيكا كيسي understand the concept he just يجي واسي understand the concept he just يقول لما ديتس الشرك يفوسي ويزان قوي لبو ولو قالوا بجاكو يقول الله يجوسي والله جواتي سينانيه wọ́gbà fọ́gbẹ́ tó wá ti gbé bọ́ sórí ìta àmúrẹ́ lẹ́bọ̀ òun làwọn aláàrá lọ́rin tó ní ẹmọ́ gbàgbé bá tí wọ́n ní ìyá ọ̀sùn kan àwọn olè kú lọ́rin kí náà ló ṣe wọ́n lọ́fẹ́ máa ṣe bọ́ ní lọ́rin wọn ò mọ̀ pé ó gba ìjẹ̀dọ́ tí ń bẹ́ẹ̀ bí àwọn tí ràdúrà yẹn ẹ̀bọ̀ táwọn ń fà wọ́n mọ̀ pé àhámù ṣàkọ́kù táwọn ń pè láṣìírí alismu يروجون الله لي بلا شك ينتوما قوم من سيكون كان ويسيب كو سيلون ان كيرون بين باو ان يو زكا ادينا فيدي اتوا ني بي ولا بابا كان تو سوما ساري كان تي او ني باغو سي اي وا لي لبو ني ني با سوم ريلي هذه عين الشبه يرجو إليه وهذا بلا شك شبعة قوية ووصف بذات ما كشبع يلا برا أوان سنة قلنا واقض الإسلام إجامة التنزيل كما بيتين كاتين سواتي بذات سنكا بذات ما كشبع يلا برا حتى عند أهل السنة والجماعة القائمين على الحق نبي مثلا تكفير بين وتي ني بروبليم ظنوا أو باتي أو باتي وانكم أو يابا سنسلي kini o nfa iyapa lojo ku alaafi kilo fa iyapa lojo ku mofi laipe yi ohun ni pe hada wa dha au ghayruhuma ah meje ti san so yi won mo meni kan fun an pe ah ile ilo haji ile inkirun ni ma ngba we monday ni ma ngba we tuesday ni qararatu nafsihi pàápàá nínú ẹ̀mí ẹ̀ náà sì ní ọ́dà bí ṣe ń ṣeré ológun òun náà àbí bí ṣe ń ṣeré onísànkó òun náà bí ṣe ń pọ̀fọ̀ yẹn náà ó gbà àkọ́kọ́ náà ọba àlè gbẹ́lá ló máa ń kọ̀tú ẹgbẹ́ ní pàápàá ó sá ní ọba àtàlá kan ní àbí nǹkan kan ní ó rí gẹ́gẹ́ bí ìrántí ọlọ́run tó ń lè fi ṣàkàṣọ ni òun ló ṣe nira lẹ́ni kí èèyàn wà lọ bí irú ẹni yìí mọ̀ kí ẹ̀fẹ́ rí mà ní ìgò ẹ̀sẹ̀ ní ìdí ká pé bàbá ìbùnú bá sì pé kí lẹ́sọ̀ ń parí bó ṣe sòro káwọn tí wọ́n jọ ń bídí àgbà ní pé tí ó sọ̀rọ̀ ẹ̀dí kẹfẹ́ rí lọ́dọ̀ alùsùn àti sọ pé nǹkan yóò sọ̀rọ̀ ẹ̀dí kẹfẹ́ rí ìdájọ́ yóò di kẹfẹ́ rí táwọn sì ń sọ ńgbà yẹn àtàkfírù bìlwọ́sí lábìláìní ẹjọ́ bá sì nǹkan báyìí ẹjọ́ bá sọ nǹkan báyìí ẹjọ́ bá nírò àdíọ́ kan báyìí yóò jẹ́ kẹfẹ́ yìí òun ni wọ́n sì ń sọ nípa yẹn o ẹ wá mọ bí tíṣubù àyè ti wá jẹ́ kó dààmú àwọn alùsùnà náà ìdá tẹkfírì bí láàyè pé ẹni báyìí tó wá kó sírò kan báyìí tí kẹfẹ́ yìí yóò jẹ́ ní àbí mùsùlùmí ìró eléyìí lọ́nà àwọn alùsùnà lẹ́nìí ó di ìkítàlẹ́fà علماء اهل السنه تو ماجي كنتا كو ني اسلام ني الو فرو كو سيكي فيري لا وجوي تو كنتا كو ني اسلام ني يو اجا لو ما بكو سيكي فيري لا وجوي يلو برينسيبو ني تو ماجي كنتا كو ني كلا باجا يجي كي كي فيري ني بي او دي غاتي ايجوبا با با وا تي وان كونترينسي تو ماجي اما بي انرجي او دي كي فيري ني او tàbá ti sọ pé dìgè bèrè kó dìgè bèrè ọba àlọ́lọ́run tàn wá ní ẹ bọ́ọ̀lù fà ọba àdìta bá fẹ́ dé èèyàn káṣí kí ni akọyìn sọlọ kọ́nsẹ́pt yẹn tàbọ̀dọ̀ understand yẹn yẹn mo fẹ́ jẹ́ ká mọ alkanat hadhi shubha bi tilka almakana min alqubu amla ǹjẹ́ shubha yẹn lágbára tó dàbí lágbára òní mo sì sọ pé kó ṣe dá wàhálà halẹ̀ lọ́dọ̀ àwọn mídíà tí mo yí gbàgẹ́ ní
nkan be o so yan di keferi aduru ko se gba ko lo ni control yi se bo na ni bi ti problem ti se lodo ahli sunna idan ko na waqd al islam yan ori practice ah se ni disin council al ulama ah ni disin le yoba council al ulama ti o dabi lajnatu ad-da'ima ti ru saudi abi ayhatu kibari al ulama tama re ti bekila won afa wa so ka to mo pe oba to je lori keferi ni ilu ti je pe ipile keferi ni won won se ano se fun ani ko di keferi ka to gba keferi ni mo ya won soro die die so mo fe ya kan ma suratu hadhihi al mas'ala bikini yizu ti baba ko ma fi ti oro isiwaju won lo je pe ta ba wa ni ru awujo yen ti ko ye won na di sin pe nkan yi o le so yen di keferi ma je pe abukata si ka salaye oro fun won abukata si ka tan tauhid ka ka fo si wewe won la so ma si mo so won la wi a si mo wi eri pa tauhid lawujo yi o mehe a le kan won afa tan moju to oro tauhid daada atanu dawa won ni lo ni ni lo wa ni le wa generally ba te ba ni ke si forzu ke examine iru dawa ta fa yin si lawujo e wa pa la kojo ah ba yi ti se lori tauhid lo daada elomi e ri pe side yen o mehe oro kata kara awon eyan ibe lo ti gbegba oroke lapere ni mo baya pa ngo mi shuwa yan to bi bila shak wa lidhalik qad ahsana al imam al shaykh fi hadha al tartib iru nti baba yi fi bere lati to awon iru ju won yi awon to to si yan ju atani che o wa pelu wa ni won ba bi mo se le se lalaye pelu mo lo si si yon dalaye yi ni pata ma ke ju yan to bi nisi awon ke nje baba yi ti si wa ju to bi to tabligh ya ugo dawa awon ti won ba ka kiri ti won rin re pe re gbe ka kiri ti awon eyan sanu won pe ki wa la mo ja ta tan tauhid ina ni won sala ifa awon eyan ti won pa won ti sise olon ni oba alagba lori gogo ntu oni wo se ko ba je pa won sufi ti won ba mo sala se won ta gbe jade lo gbe mo ku sinu ebo awon no gba pon pe won je lebo jẹlúrú nǹkan yẹn tí ṣùgbọ́n ayé tóbi àbí òtóbi òtóbi kí ni tí wọ́n á jẹ́ orí àlàyé ṣùgbọ́n èyí tí ó jẹ́ káwọn èèyàn wá kú òun wà láàyè tàbí ní máa dáwùtò àbí máa sàríyànjẹ lọ́jọ́ kú wọn ìyẹn kọ́ la fi láàánú wọn ẹ̀jẹ̀ àṣàlàyé tauhid dáadáa irú ìjòkó káṣù ṣùgbọ́n á ti yọ kàn ṣe àkíyèsí lórí ṣùgbọ́n yẹn lásán ti ẹ̀ ni wọnámṣì á sì máa lọ àmọ́ kí ni ó san gbogbo ìlú ju ìwà àlàyé ọjà àwọn tí wọ́n ń dá wàhálà àlàyé tí òbí ní tà isalaye tauhid dada qal rahima allah ta'ala wa amma al jawab al mufassal ifasna ya lay le ta ti so ti mo pa le pelu shubu aye on bi fa inna a'da allah awon kini e fa inna a'da allah awon kini e awon kilo pe awon allah ibere yo baba muhammad ibn abdul wahhab iwana oku ka o si to de elomi le ti kari ninu awon ni sunna tan fa awon ma ya lo ko ti se ti won le ni jo to tu ni gba to ka ka shu shubahat kilo tu ada allah san wa to lo na lo tu si ibere ni pe san wa kefere ni baba muhammad ibn abdul wahhab awon kefere ni pe ni baba àwọn nasara ni ń báwí àwọn yahudi ni ń báwí àwọn majusi ni ń báwí lè fàlìjàwà bùlá uwa ya tẹkẹlẹm ani musulmi na luwa ta'ina fi shirk wa ya da rọdà walkash ani shumati mutara bi ulama ihim an fin challenge yarawa olu je pe e ko mara wa yan
labala alaye gbarefu ari ko mo si ama pa pa practical kan ya ri ko fe ibe yan lo lo so din so pe aqida nbe ni ori ahan ko si lokan ibe ri fa ta je kepo si wa dinu awon kepo lazim qawlu ya si bidia ni abi kufu lazim qawlu al huwa kufr wa bid'a edan kufu اما بي بعد القاعده البي لازم القول ليس بقول لكان القائل بذلك مكفرا في حينه يرى تصرو يوتي كبري كيا كيا ني امال ان الله هو عليك ولا ان صرو مي ده بي لازم ري تيو ما كيلو جيو كيلو لو مورو يان تو قام سي تي سو اورا تي بي رو àwọn àfáà ní kéèkéé sí táàkà lọ́rọ̀ bẹ́ nìyẹn a ń bè lè bá wàá fi dájọ́ lè lórí wàhádá asọ́kùlùkọ̀ọ́lẹ̀ ní inda halilẹ̀ lọ́dà àwọn kàwárí lázimùlùkọ̀ọ́lù lọ́dà àwọn àdáàdí àti wọ̀dá ayé lázimùlùkọ̀ọ́lù ẹn tó sọ̀rọ̀ ìsà òdínà ti parí nínú àwọn àgbàfà lẹ́ni yìí lójú àpapọ̀ pàwọn àgbàfà ń lọrin irrespective bóyẹ̀ ni ẹjọ́ mẹ́dà ọ́dá fún àwọn dọ́kítọ̀ tán pariwo professor tán pariwo wájú lẹ́ni yìí wà fún wọn ọ̀pọ̀lọpọ̀ wà in be lori aha oyen ni pe awon ma npa akida lati salaye e faun ba won se consult di ama ko si mo ko si lokan won won an salaye ni fo se wayi si to moye pe oro yi ke sa nu olohun ke fi oro buteyin ogba lero mu yan soro kebiri ni o je ni aboro bidia lasan wallahi ora kufuru lakina as-sahih من قولي أهل العلم أن لازم القول ليس قولا حتى يلتزم به قائل جدي با سوفو يان بي اه انتو رو ري ما توما ني او مي ني اوري مو دارو انتو توما منا لو مو غايو فحين اذ يقال لا وجه صبي ويحكم عليه بهذا القول اسي سي داجو فون بيلو رو ibi ti mo ti lo ojo to tun ka shushu wahas tori a para challenge ayan de lebu pe san pariwo en fun rere awon eyan igbianju won pa tauhid e mo wa eso ye tira ti won tun fa awon pa tauhid eso ye tira ti won tun fa awon pa tauhid e kon bi ara pelu ti won tun pa fiq ama so re se ma gwan wona anabi mo ju tauhid lati ba ti bere de gba to pari aye re ìwọ́n ní bísí wọ́n láti ka méjì ná mẹ́ta náà irú dáwà wọn ní ọ̀dà wọn kàkẹ́lẹ́gbẹ̀ẹ́ wọ́n ká ẹwà káfẹ́ ní tó tí ń se dáwà lógún ọdún ẹni ó kàtẹ́rà tàhídì mẹ́rin ẹwà aláfà tó mújú tó tàhídì láwùjọ rẹ̀ nìyẹn ẹ̀yìn ìrìkèrè kan sọ pé wọ́n fi tírìtì àwọn ìbàjẹ́ kan táwọn èèyàn bàjẹ́ láwùjọ pàápàá jùlọ nílùú wọn láwùjọ wọn nípa tàwídì àti nípa ẹ̀pọ̀ níbi jẹ́ ti mọ́ aláwọn pípa wọn míì ń bọ̀ kásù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 s
محمد بن عبد الوهاب وان سو شبهات لوري امالا كان او وا ريليتي ما يرو اوان شبهات تي امبلا وجو وا ا بون بيديا ني كان كوجا باتي سورورو اي او سنن نا موتي اي انتي وونو غولو نبي شبهات اوان يان كان كفر اسري كوجت الله ابن محمد بن عبد الوهاب اوان دالو قالو فان اعداء الله
awon ti won je pe won claim ke muslimi na bo su'al su'al thani su'al alekiji ni al huwa al hukm wasfan alaihim aw aynan eba mi dawo re ije o daju ko ni kan lo wa ni ota olohun ni o asobira wa ha on fi rin le pe يصح أن يطلق على أولئك المروجين للشبهات الصارفة عن التوحيد الدافعة إلى التديد والشرك بالله بأطلق من أعداء الله هذا يبقى يردون هو إن دا توحيد ما يلون إنتي أتو ما يلون دلبا فما الله سبي ساري فما فوق وما فما فما طورا وما في وزاك سو ونوان فين دوا على الأوجو أما يكوى لبالة بلوت الله ajo mo ani le ki won se dajo won so la yesin won se si pa ya fe ni kokan ni o se won ma kan pe siru eni sa pe gefere sa pe loto olohun sa pe ni gba il mas'ala iru awon izun yen yo ma ma bo ni won ti jora won bo na ti yato sara won qala fa inna a'da allah lahum i'tiradun kathira awon to jo to olohun ba ri pe lati won lu maslami tun gbara won ni elesi pa pa julo awon to ni mo iko gba lori awon dani mo pe ulama uhum awon ti o ma di atako ti o ma fi criticize on to clear o po lodo won lawon atako lori esin atolo won ba le kila fi lawon nabi olohun yasudduna biha an-nasa anhu sa ti wa ri pe awon ti o gba lori pelu adawu to lo fun awon dani علماء أولئك المرو أولئك أهل أهل الضلال أو أفاون يا من وان دوا على له وان دار جوله تي ما في وان يدورو نبي تنجى طلع وبارك لا تو في ما بها أقول لي يو أشكو داكين ما فلا يا ترى أشكو داكين ما لسي في ساري أو هنا نو قجا أو هنا نو مو آية قرآن نو مو حديث النبي صلى الله عليه وسلم láti máa tú síbi sí ọlọ mo fi àyè àyè rántí nǹkan lápẹẹrẹ ọ̀kan náà wọn tá à ń bẹ lọ́wọ́ fún máyì wá àlùfáà ńlá ń gbà tí ń fèsì ẹ̀yìn tí ọ̀rọ̀ ọ̀pọ̀ tó lọ́wọ́ jẹ́rìí gbọ́dá ìṣẹ́jà àfáà ńlá lọ́wọ́ fọ̀ fún àwọn aráàlú sunna nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ ká tó pa ní lẹ́rìn nígbà tí ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n fún wọn lésì nípa ìròrí ìsúfi nípa àwọn ẹni ọlọ́run alkutubu al'autadu kankan o wa soro de pa mo wa fi di pangbe mo lese bi de mo pe awon eyan ni roju ni won o ni ke eyan je gaudu o koro bro te mi ya ja di lori oro e bi ko le to se ni kankan to to awon nkan mi ta o wa bi ri o fi pa mo nje be yan ba nje si o so di kifiri abi o ni so di kifiri nje be yan ba nje si o so di kifiri abi kò ní sọ́ọ́dì kẹfẹ́rí àwọn àtẹ̀síwájú pé tó bá ní náàmù ìjẹ́ ìrù àfọ́ àbáyé tí wọ́n ń jẹ́ gáúdù kí ni ìdájọ́ rẹ̀ oníkejì kan jẹ́ gáúdù kí ni ìdájọ́ rẹ̀ tó bá yẹ pé súfì kan tó kọ̀rẹ́tì ni wọ́n sọ pé òun wá káàtì ẹ̀ tó wá ń kọ́ṣà nígbà òun ní súfì kan mabuni yun alẹ́ kìtàbí ọ̀sùnà ọba tíra àti kọ̀rọ̀ àwọn àti wá àwa ti wá àwọn àti wá ń tó ọta kú tí wọn wá láyé wá wọn a ti wá wá àrí jésù fi tí wọn mọ lórí alukurani àti àrí ọjọ tí mo bá fẹ fèsì lórí ọrẹ nìyẹn àwọn tí ń challenge ọpọ àwọn yẹn ti kún yẹn kẹnu súnà